yìí ló wá ń bá èmi Adédiwúrà sọ̀rọ̀. tá a pọ̀ tá a pàdé Ọmọwùmí lọ́nà Ọmọwùmí ń pàṣà. ọ̀rọ̀ àjọsọ èmi àti rẹ́ṣọ̀ ti gbàgbé. ìlòkulò bíi bó o èmi kàn sọ fún yín pé ọmọ bá níyẹn gbọ́dọ̀ mọ jagun bí ẹrú. ó yẹ kí lè bàbá mi ni kò dẹ̀ sí bàbá lára bá kú ẹ tó lè wá joyè náà bí kí ló fi mí pè náà. olóyè ọ̀tún kí ló dé tẹ kóyàn mi kéré adúrú mi kí wá mọ dọ̀bálẹ̀ kí yín ẹ dákun ti bá dọ̀bálẹ̀ fún yín sẹ́gbà. ìkíní ó wọlé ìkejì ó wọlé ìkẹta ó wọlé ẹlẹ́bí sọlá ni. sórí àrẹ̀mọ gangan ló wù mí kó o fẹ́ ó dẹ̀ di dandan kó o jẹ́ níbo. eléyìí tí ó tù ò ní wá. kókó náà o kókó náà. ọgbà mi ọ lọ́dẹ ni ọ ẹ̀dá mi ẹ̀dá kún ẹ̀dá mi ìmọ̀lẹ̀ ẹ̀dá mi lọ ẹ̀dá. ṣùgbọ́n mo fẹ́ ṣùgbọ́n mi àti bàbá àjọ ìdá. kọ́ gbálẹ́nu ẹ̀ fọlọ́ tó sọ. ṣe ìyá wa mẹbí àìlámojú kúrò ṣé kó ló jẹ́ kẹ́rù wèrè ọ̀pọ̀. mo bẹ́wà jì tó bá ṣe pé ọmọ tún mọ orúkọ rẹ bẹ́wà jì nígbà ń ṣe yọ̀ ni màá ṣe lọ́wọ́ ń wa ẹkún mu bẹ́ẹ̀ ní wa gàrí ìjẹ́ kí ni ìsìnkú rẹ. bẹ́ẹ̀ ọ̀la ọmọọba mọ́jòbí ọmọọba mọ́ bá wọn lọ sóde ẹ̀rù ṣébí torí kó lè bá àdórí àléfà bàbá rẹ̀ ni ọkàn rẹ̀ balẹ̀.